gbé wa o. Àṣẹ. Yóò sì gbé wa dé. Àṣẹ. Àmọ́ bẹ́ẹ̀ ṣàṣẹ èèyàn tá dúró bá mú inú òmù ẹlòmíì èpè ni ó mú. Ha ẹ sì yanu àgbàdo nígbà tí ọ̀gá ń fi ọwọ́ júwe ọ̀rọ̀ ẹ̀yin náà wá ń fọwọ́ júwe fọ̀gá. Ẹ̀yin tọ́gà ẹ̀ tí ń ṣe ọ̀gá nù ẹ̀ wá ní ọmọ ẹgbẹ́ Yẹmí ni wá. Ẹ̀yin náà wá ń ṣe bẹ́ẹ̀ àbí? Ẹ ti ń jẹ́ kọ́gà ọmọ pé ó jọ tó ra wọn ni o kọ́gà ọmọ ṣe ju ara rẹ̀ lọ. Àbí ohun tẹ́ ń gbìyànjú àti ṣe kọ́nù. Ìlédùúró bá yín ṣe. Àmọ́ gbogbo ohun tẹ́ ń dọ́gbọ́n ṣe ẹ̀ ń yọ́lẹ̀ dà òun kò sì mọ iye ẹni tí bá ń yọ́lẹ̀ dà ṣe. Bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe dáadáa wèrènú. Tá a parí ìpàdé hàn ẹ lọ rè máa ń ra yín má bẹ́ gẹ̀dẹ̀ má bẹ́ gi òróǹbó bẹ́hùn. Ẹ mọ̀ ṣe lábẹ́ ọ̀gẹ̀dẹ̀ lábẹ́ òróǹbó. Mo pa ọmọ yín ni ẹ̀ sì ń yanu àgbàdo. Àwọn arábọ̀ máa wá ní àwọn ọmọ ẹgbẹ́ Yẹmí o ni wọ́n ń ṣe dáadáa kí o. Ẹ lè sọ mí lẹ́nu o torí wọn ò sọ̀gá mi lẹ́nu. Àbí wọn dáadáa gan. Èwo ń wèrè tẹ́ ń bá kí. Mo máa ń sọ fún yín gbogbo ìgbà ẹ máa ń tẹ́ ń ṣe o. Orí ń ta mí o. Kó má pé ńgbà tẹ́ ẹ̀ bá pariwo ẹgbẹ́ mi o. Ibi tí wọ́n padà gbé yín sí ò ní dá. Kóníkálukú yóò ṣàgbéjẹ́ mọ́wọ́ kẹ́ẹ̀sì tọ́ ọmọ yín bá sọ. Torí bí mo sì wà ara ń kan mí èyí tí bá sì mú nú yín tí bá fa